ku dede asiko yi iroyin ohun to nsele lo nde sesi gbon yin lasiko ni Awa'ArawaTv Sekinat Adegoke Yusuf loruko ti semi gbaju gbaja babalawo kan ni won ni o ja laisi nile itura kan ni Ikere Ekiti nipele Ekiti lasiko ti o nba iyawo pastor kan se yokin nile itura na babalawo ohun ti won poruko re ni Fadayomi Kehinde Ejiogbe ni won lo sadede wo lule leyin ti ohun atobirin na ti bere sin bara won se ere lokolaya ile ilu mu ki obirin na ko pakese awon osise ile itura ohun ibe ti won ti gbe digbadigba lo si ile iwosan amo o ko to de ile iwosan eleran ti toko awon to je molebi ati alabase babalawo ohun fidi emule pe ohun to soko fa iku okunrin na ni se magun eleyi ti won fi si ara iyawo pastor eleyi ti babalawo na gbe lo si ile itura iroyin je kodimo pe awon alatileyin babalawo na tinu bi ni won yabo ile ijosin oko obirin na ileyi ti won si ba nko je pupo pupo arabirin kan ti won pe oruko re ni odide regina okay to ba iku ojiji pade lowo olokada kan ni ipinle cross river ni won ti sin loni gege bi iroyin je kodimo pe obirin na lo gbera kuro ni ilu abuja nibi to n gbe lo si ilu won to wa ni cross river lati lo ba won se popo sisin odun keresimesi nigba to de abule won lojo na lohun lojo kejililogun osu kejila odun ta wa yi ni o ba ni o fe rin die ninu abule ohun nibe lo ti pade olokada kan eleyi to si gbe alore ni won ri ti won o si ri abo re leyin ti won pada ri oku re ni won ri to si ti gba ogbon ti o wa lara obirin na leyin ose kan ni won ri oku re ni agbegbe ogboro ijibo ni ijoba ibile bakora ni ipinle cross river iroyin je kodimo ipe obirin na ni olokada yi ti gba ogbon to wa lara re nigbati alaga ijoba ibile bakora ni honorable mekanwa to fidi isele na mule fawon oniroyin to si je kodimo pe won si sagbekale awon iko oluwadi lati san wadi ohun to sele na pre oluwa fati oye ti n se omo tokotaya ti awon olubi eda kan ti won se kolu si won nile won to wa ni ipinle ogun ti won si pa tokotaya na ni ojo odun tutun ti won si dana sun oko won ni won si pada ri oku re to le fo lori odo ni oju ona adipe obada ni igbo abe okuta ni ipinle ogun oje kodimo pe leyin ti awon olubi eda na se ku pa tokotaya fati oye itan ni won ji omo okunrin won ti n se oreluwa ati omo odo won gbe ni ibi ti won ti ji won gbe lo ni won pada ri oku ore oluwa ni oju ona adipe obada ninu odo kan to wa nbe ti oku re lefo lasiko ti awon apeja ti won debe ni won pada ba oku omokunrin na nibe Kehinde Fati Oye ti se baba omo na lo se pelu banki apapo ile wa CBN nigbati iye omo yi Bukola Fati Oye to n se nile eko ti won tin ko nipa imo ogbin to wa ni ipinle Ogun FUNAB iroyin je kodimo pe lojo odun tutun ni awon olubi eda na ni won lo se pupa tokotaya ohun ti won si dana sun won koni ju bayi lo fun awon iroyin ohun to sele fun ti sa yi e so pade wa lakoko kan na to ba di lola Sekinat Adegoke Yusuf Masetigboyin e se te n gbo wa.